mí ẹ má là mí jà ní Olúṣadé èèyàn bí má là mí jà àti tolúwa rẹ bẹ́ẹ̀ lèèyàn tí mo bá jà bí n bá dá àyàfi bí ọlọ́fà kọsẹ̀ mi ọ̀làlọ́ mi ọmọ àbáṣu jára àgbàdá ọ̀dẹ̀ fún mi lẹ́mi tóró ọbẹ̀ lọ́fà Adégbóyèga ọmọ Lawal má fún mi lẹ́mi tóró ọbẹ̀ lọ́fà fún mi nínú abẹ́. Àjọfà nínú àwọn ọ̀fà ìwọ lọ́fà èmi lọ́fà ìwọ lọ́fà yàbọ̀ nù lédi àjọ máa farun àbí ara wa ìyẹn lẹ́sọ̀dọ̀ ọmọ ọlọ́fà àmọ́jọ ọ̀làdọ̀ mi ọmọ àgbàṣujára gbada èdè òkè ọmọ àlè ọ̀fà alùpùpù ọlọ́fà èdè alùbẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà alùkiri ìjìgì ọlọ́fà ẹgbẹ̀ẹ́dógún ó dẹ̀lẹ́ kínní mo gbọ́ pógun ọjà lọ́fà mo kápó mo kàdá mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo dànù fan mo fẹ́ mẹ́tẹ́lẹ̀ kégbè yẹ̀rù ọ̀kì bàbá yín ní èsè ń jà bàbá òun ni ó dẹ̀lẹ́ kejì ẹ̀wẹ̀wẹ̀ mo gbọ́ pé ẹ fẹ́ jà lọ́fà nílé Ọlálọ́mí mo kápó mo kàdá mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo dànù fan mo fẹ́ tù mẹ́tẹ́lẹ̀ kégbè Ọlálọ́mí ó ní èsè ń jà bàbá òun ni ìgbà tí ó dẹ̀lẹ́ kẹtẹ ẹ̀wẹ̀wẹ̀ èmi gbọ́ pé ẹ fẹ́ jà lọ́fà nílé Ọlálọ́mí.